Igba otun ti de o gogo ibokia Eledu mare lo ta wa lare kamayo Igba otun ti de o gogo ibokia Eledu mare lo ta wa lare kamayo Oda wa lare o se ko fun wa Igba otun ti de o gogo ibokia patapata Eledu mare lo ta wa lare kamayo Oba to gbaju mo ni Oba to gbaju mo lati ri gbogbo agbaye Omo ba ra de la kun isa Aila Oko lori sade Ojo ba tutun ni gbogbo oke patapata Bokin mako mi omo ni bokia Aila oko olori sade oke eku orile Ma se binu pe mo ba eloye gbogbo e loruko oruko na po balade Baba du sola mi baba yo ye mo parade Baba iwa Ana won ni kokko ejisi ti mo riri nitori olori sade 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 Ayo ba wa tutun Ah igba tun ti de o gbogbo ibokia Eledu mare lo ta wa lare kamayo Alase Afro Heritage Oba tutun Alase Abia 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 wo ni gbogbo America patapata ko ma pe meji rara lori Sola Oba wa tutun oni bokia ofe bokia ti mo fi towo towo daruko Ah igba otun ti de o gbogbo ibokia Eledu mare lo ta wa lare kamayo Ami igba otun ti de o gbogbo ibokia Eledu mare lo ta wa lare kamayo Ori to ba ma dade inu akoko de lo ti wa Ori to ba ma le ti ba leke be inu akoko de lo ti wa Ori to ba ma lo mo saji aso ba to ton yanyan inu agogo de lo ti wa Oma fa tari wo lo Oma ika o ya bo lo Oma ya mo we to fi gogo omo bi oba Oma ni le de ifon yin Omo un lara e un lara mi ko seni ti o ni un lara o Omo ba ipo ololu Omo binu wole bi ayira Omo gugun mo di korun Omo gugun mo di korun Omo won ni irura bi oro Omo se nla nra Ìgbọ́kẹ́ oníbàjẹ́ lọ́la Eledu mare rọba láṣẹ lásìkò ti rẹ̀. Eku a máa ké bí eku. Kódà ẹyẹ a máa ké bí ẹyẹ. Abolú ilé wọn abiwẹ́. Àgàn wa tó wà tàbóṣù. Ọba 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 ọba. Oba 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 oba
ça ramoba ramoba de la cour là ramoma gora la je roma la je vorija oma la le hadirogo Ọba yi sa ọla niyan ọba gbogbo ori oke apata pata o ni ndupe lawọn gọvnọ dapọ ra bi ọdun wọn ni ndupe lọpọ pọpọ mọ oke apata pata gbogbo ọmọ oke a ni lẹlẹko lajo ni ilu amẹrika ni gbogbo lọndọn patapata kakiri gbogbo agbaye. One ẹ̀kọ́ àdúrótì wọ́n ní ẹ̀kọ́ àdúrótì rọ́bà tuntun tó ṣẹ̀ṣẹ̀ jẹ́ rọ́bà aṣọ́lá ọlá níyan ṣokó bá omi àdínkù o tí mo fi tàwọn tọwọ dẹrúkọ ṣá máa gbóhùn lẹ́nu mi rọ́bà ló ní jàmà kìí wọ́n ní má kìí mi jẹ́ mẹ́jọ́ àdínkù ràdínkù ṣokó bá o. Wọ́n ní túmọ̀ kí ọmọ rẹ kú gbòun dédé ọyì tí mo rí rí. Wọ́n ní kí má kí dáadáa wọ́n ní wọ́n kú àdúró tì ní gbogbo ìwà lójoojúmọ́. Ọba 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 ọba. Ọba tó tóbi yàrá ọba ọba tó tóbi yàrá ọba. Ani ọba tó tóbi yàrá ọba ọba tó tóbi yàrá ọba. Jísọ̀ rọmọ bá rọdé lákùn àyìnlá ọba ọba tó tóbi yàrá ọba. Rọkọrọ ló ní ṣadé tí mo rí rí ọba. Baba Prince Sola Oki Agada Oba wa tutu Oba tutu bi aro Oba. Baba Rayo Ayo Omo Oki Bako Oba tutu bi aro Oba. Oba tutu bi aro Oba. Oba tutu bi aro Oba. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ ambassador Radéṣọlá Abolúrin Adéṣọlá mi yó Rabolúrin gbogbo àwọn àgbààgbà ìpókí Ayédàs Kásù lápapọ̀ Olúṣọlá ló ní jàmà kìí bẹ́ẹ̀ wọ́n ní tọ́jú Ọláwálé Ajíbọ́lá Lisa gbogbo ìpókí pátápátá àtìrẹ Alhaji Rashid Adépìtẹ́ bẹ́ẹ̀ Alhaji Karim wọ́n ní má kìí Alabi Mr. Muftau Nasiru Nasiru mi Muftau bẹ́ẹ̀ wọ́n ní kí má kí Mr. Mumen Adégbìtẹ́ àti gbogbo Frontliners Club wọ́n ní má ṣe gbàgbé ṣe ń bọ̀bọ̀ owó rọkọ múyọ aláṣẹ mu Rocks lamẹ́ríkà àti lùlù Làìjá bẹ́ẹ̀ gbogbo ọmọ ìwà ayédodo ruling house gbogbo ọmọ ìláṣẹ ìpókíá ẹyọ ọmọ ìpókíá pátápátá ní world 13 lolúṣọlá ló ní jàmákì yìí ẹ̀yìn afọbajẹ ìpókíá youth council gbogbo ìlú ìpókíá ọkùnrin àtòbìnrin yísà dé lákùnrin àyìnlá ọkọ lórí ṣadé ọba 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 ọba. Ọba tó tóbi yàrá
Oba, Oba to to bi aro wa Oba. Ade o ni si bo lori Oba wa o Oba, Oba to to bi aro wa Oba. Esi Oba, a je ko pe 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 Oba, Oba to to bi aro wa Oba. Olori a to si se yi Oba, Oba to to bi aro wa Oba. Oba to to bi aro Oba. Oba todo mi aro Oba. Ah, como se ni con rara tole pe como se loba ase oluwa ni. Je ne sais pas si tu as un peu de temps. Quand tu as un peu de temps, tu gbogbo awon joye le mi patapata gbogbo won na koba ah ko ma se ni kon rara to le pe ko ma se loba ase oluwa ni ah eje ka jo ka ma yo ka tun ma dese soke tori olu sole joba o to se o kajue eje kajo kamayo atuma bese soke olu sola joba o to se o kajue olu sola joba o to se o ka jue eje ka jo ka mayo atuma ese soki olu sola joba o to se o ka jue. Just pata pata ni won ni koba eja kajo kamayo katuma bese suki olu sola joba o to se o kajo oya eja kajo kamayo katuma bese suki olu o to se o ka ju e o gbe ro Texas money ma ko ba awon bi doctor Kasim bola sun bo mi ra jaja yi ala sun bo mi awon igbore asani le mamo ni shabiti wa Rati Desta International Desta Entertainment Dayo Lomo Sariba Nifty Texas Omo Moni Shara Ichebu Niremo Ma Kotu Shino Nare Roni Lola Omo Moni Lula Simorini Teku Teku Laraka Bobo Mon Shawoba Felix Emosmi Emos Emosmi Felix Baba se mi fe mi josi won ni ma ko ba daja Anti Oluwa fe mi melo melo Owo baba ni
gba yin le la ti mo ni omo ije sa kuju re panana omo le ni aje ka zo mo le ni ewe le ni foso me ka mi omo lo ndo eji omo ti se mo e fun mi oni ki mo atoju olumi de omo anjori atase executive promotion ne gbogbo america ko ta pata oluwa to ni o so ti mi o so ti mi o ọkọ ye wa ni de eje kajo kamayo ka tu ma bese soki tori olu sala joba o o to se o kaju e eje kajo kamayo ka tu ma bese soki olu sala joba o o to se o kaju e Adi Rashid Adebite Alaze Rashid Limited Salem Melonia Money Tojo Mr. Lapisi Obinja Robinja Rangodo Olubisi Olamisi Tori Awon to pe te peru wi pe ti ti e baje Roba bokiya gogo bokiya patapata Awon to pe te peru bi pe ki ti e baje ofo ni won mu ko ma sikini kan kaka ki won gbadura bi pe oluwa tun bo gbe ega inu lo ma bi won laso ni nu ma bi won ara won ni won se o le pakadara eda oluwa lo ka je dalo so no to se ti e fun e kabiyesi baba loke ma je ore ilise lọpọlọpọ baba loke ma je ore ilise lọpọlọpọ baba loke ma je ore ilise lọpọlọpọ baba loke ma je ore ilise lọpọlọpọ